olugbeja mi o oku ti de o kabiyesi ki lo nsele kabiyesi alaye lua so ti gbo pe joba tutu si de awon aduma fo ba je ilu o la won fe ri inu pade pajawire lasale oni wo to dari awon omo farao sinu okun pupa ogun ti de o I am Debowale Awoponire and my father is High Chief Henry Awoponire. Where is he? Where is that? He's upstairs in his room. We just got from the hospital. But oh, daddy, gbogbo awon emi esu. Inu elemi esu ara gadara. Sinu agba mi okun. Ogun ti de o. Iroyin ti kon de Ibadan fe awon oloye ajibogun ko wo loje. Won ti wa lati imole pe igbe ma fo baje lo ajibogun. Won je ba bo loye Abejoye kuro ni oloda fo baje lo ajibogun. Awon igbe ma fo baje lo ajibogun. Won gbogun bo wa ka mi mole. I want it dada. Imi lo seku ti mo le je oye afo baje lagbo ile wa. Ba mi fi na ba won ja e dakun ta lo wa gbo sipo nisin gege gbe loya fo ba je loju gbogun ara ba oja ni o ara ba oja se mi lo lanu gbaga bi paku di olode to na ko mo ba mu ba mi fi ji ba won ja ko mura ko se mu wa so lo joko o ni sa keka erale ba mi fo omi ba won ja iwo wo lowo nu yara wa ba mi fa fefe ba won ja